Facebook page at Dr. Zabby's Talk Show. Àmín. Ilẹ̀ Yorùbá olómìnira Ọlọ́run gbà fún wa. Orílẹ̀-èdè Yorùbá nation Ọlọ́run gbà fún wa. Tí Ọlọ́run bá gbà fún wa tán mọ́ fa ìsàn ṣe wá ń bẹ̀. Gbogbo àwọn Fúlàní bòròró, àwọn ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, àwọn ọmọ Ìgbò ọ̀dàlẹ̀ tí wọ́n fẹ́ jábọ́ Ọlọ́run gbé wa lékè wọn. Wọlá àlùbáríkà Nábì wa Muhammadu sallallahu alaihi wasallam. Wọlá àlùbáríkà àwọn alálẹ̀ wa Ọlọ́run gbà fún wa. Wọlá àlùbáríkà àwọn abínibí wa Ọlọ́run gbà fún wa. Ilẹ̀ Yorùbá olómìnira Ọlọ́run gbà fún wa. Kọ́ wá fi wá láyà balẹ̀ ń bẹ̀. Gbogbo àwọn tán kó wa lọ tọ́jà àwọn ọ̀gá wa tán kó wa kú olóko ẹrú Ọlọ́run bá má jẹ́ wọn ó kú sójú ọ̀nà. Ọlọ́run a bẹ̀ ọ́ má jẹ́ wọn ó kú sójú ọ̀nà. Ọlọ́run a bẹ̀ ọ́ má jẹ́ wọn ó kú sójú ọ̀nà. Ṣé wọn lára ṣe yọrí fún wa? Tá bá wá ṣàṣeyọrí fún wa tán dákun Ọlọ́run má jẹ́ mi wọn ó kúrú. Àwa náà tá a jọ́ mọ́ wọn tán fẹ́ kó kúrò nílẹ̀ Yorùbá tá a jẹ́ran Yorùbá tán fẹ́ kó kúrò nílẹ̀ Yorùbá dákun Ọlọ́run má jẹ́ wa náà ó kú lójú ọ̀nà. Ọlá àlùbáríkà Nábì wa Muhammadu sallallahu alaihi wasallam. Ọlá àlùbáríkà Nábì wa Isa ọmọ Maryama alayhi salatu wassalam. Ọlọ́run mọ́sá wọlá àlùbáríkà àwọn bàbá wa alálẹ̀ àwọn Odùduwà dákun Ọlọ́run àwọn alálẹ̀ wa wọlá àlùbáríkà àwọn Ọlọ́run kó wa kú olóko ẹrú. Ṣé gbọ́ mo kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí sẹ́yìn náà ti gbọ́ lọ́dọ̀ tiyín ń bẹ̀ náà bó ṣe ń lọ báwo ló ṣe ń lọ ní àdúgbò oníkálukú wa kó máa lọ bẹ́ẹ̀. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí èmi ọmọ yẹn olólùfẹ́ yín Dr. Zabby's Talk Show Ayé Ọpẹ́ Yọ. Ṣé ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ àwọn ayọ̀ fún wa lórí ọmọ lórí ìdáwọ́lé wa lágbára lọ́wọ́ Ọlọ́run láyé ọpẹ́ ló máa fi máa yọ. Ó lágbé wá fún wa lọ́jọ́ títí òní. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ilẹ̀kùn náà ilẹ̀kùn ayọ̀ ló máa ṣí fún èmi àti yín àwa níṣe lásán. Gbogbo ẹ̀yin tí ẹ ràn wá lọ́wọ́ lórí ètò wa tẹ́ ń bá wa ṣe ara ìrànlọ́wọ́ náà ni àjọ ń ṣiṣẹ́ yìí náà ni o. Àmọ́ lóore, God bless you. Ẹ̀yin tẹ́ ń tẹ like, ẹ̀yin tẹ́ ń share, ẹ̀yin tẹ́ jẹ́ pé nígbà àkọ́kọ́ tẹ́ darapọ̀ mọ́ wa ojú òní tì yín Ọlọ́run oníṣẹ́ yìí náà lẹ́yìn nìkan. Gbogbo ìgbà tẹ́ bá pè ẹ máa rí oore, ẹ máa rí àánú ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń fi kọ́mẹ̀ntì náà sílẹ̀ mú mọ́ lórí bẹ́ẹ̀ ṣe ń kí wá pé a kú ètò bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Yorùbá nation no going back. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, èmi ọmọ Odùduwà. Bó bá tẹ̀ jẹ́ pé àwọn kan sọ wípé àwọn ọlọ̀tẹ̀ kan sọ wípé níbo náà tiẹ̀ pè mí náà náà tiẹ̀ ní ṣé Sierra Leone tàbí wọ́n ṣáà lo ọmọbìnrin ẹni àwò bá òun kò jẹ́. Yorùbá ni mí, Yorùbá òkè wọ́n adopt mẹ́nẹ̀ ló wá tán, wọ́n adopt mẹ́nẹ̀ ló bá tán. Ìyá mi kan tiẹ̀ fún mi ní Akilẹ̀ ṣàkilẹ̀ náà pé Akilẹ̀ of onítùmọ̀ of Yorùbá. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Àwọn ọlọ̀tẹ̀ ìyá mi kan nìyẹn, àwọn ọlọ̀tẹ̀ kan àwọn yẹn ló sọ wípé bóyá Sierra Leone ni mi Sierra Leone náà ni wọ́n adopt mi ní Jẹ̀bú ni wọ́n adopt mi gbogbo ẹ̀ ló bá mi lára mú but ẹni tán adopt ẹ ṣáà rí prime minister wọn ní UK ó jà fitafita ó fi gbogbo ara ló fi jà torí pé kí ni ó ti mu omi UK náà forí ẹ̀ sọ̀rọ̀ tó bá ti wá jẹ́ pé àwọn ìyá àti bàbá ẹ̀ wọ́n wá láti Pàkí ni kò yé yín wọ́n ti forí ẹ̀ sọ̀lẹ̀ tó bá ti wá jẹ́ pé àwọn ìran tèmi náà wá láti Sierra Leone tó wá forí mi sọ̀rọ̀ sí Jẹ̀bú mo ṣáà ń ṣe takuntakun mo dẹ̀ wà lórí òtítọ́ ṣé yẹn náà ò tó ẹgbẹ́ kudos fún mi jàre ìyá mi àti bàbá mi bẹ́ẹ̀ kí mi máa kíra mi ọpọlọ tó bá jábọ́ ó ní tó bá kí òun á kíra òun ṣé mo gbà àwọn ọlọ́tẹ̀ tán ní mi ò gbọ́ Yorùbá nìyẹn. Now ẹ jẹ́ a lọ go straight to the point. Ẹ wo àdúrà tí àfáà wa yìí ṣe ẹ bá wa ṣàdúrà fún àfáà wa yìí náà kọ́lọ́run jẹ́ kán pẹ́ fún wa kọ́lọ́run jẹ́ a rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Mo sọ fún yín pé òjò ni mí òjò ni wá ọbẹ̀ nìkan ṣọ̀tá o ẹni ẹjírí lè jí ń pa. Ni wípé àti Kristẹni àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe àti wọ́n tó ní kọ̀ọ̀kan ó yẹ ká jọ nífẹ̀ẹ́ ara wa ká kọ́kọ́ ní ìfẹ́ ìjọmọ ènìyàn náà. Tàbá wá ní ìjọmọ ènìyàn yẹn ẹ̀sìn tí àwọn mi ṣe ẹ̀sìn tèmi náà àwọn ẹ̀dá a gbọ́dọ̀ fún ẹ̀sán ara wa. Èyí tó wá sọ wípé ká máa ṣépè fún àwọn orísun wa yẹn enough is enough. Ẹgbọ́n nǹkan tá a fà yìí náà sọ
ṣàgbọ́rú ẹ̀yin 10 years ago ẹjọ́ ẹ̀yin tẹ́ bá ti gbọ́rú àdúrà yìí rí ẹjẹ́ bá mi type ẹ̀ síbẹ̀. Irú àdúrà tán sọ yìí ẹ bá mi type ẹ̀ síbẹ̀ tẹ́ bá gbọ́rí èmi ò gbọ́rí láyé mi wípé àáfà kan wà nínú àsàlátù ẹ máa rí ibi tán ti ń ṣe tí àáfà wa ń sọ wípé kọ́lọ́hún wọlá àwọn alálẹ̀ kọ́lọ́hún gba ilẹ̀ wa fún wa. Ìyẹn lẹ máa mọ̀ wípé a sọ̀rọ̀ lásán, a gbé àwọn nǹkan oríṣiríṣi wá lásán, ojú àwọn èèyàn ti ń là. Ní kóníkálukú má ṣe ẹ̀sìn ẹ̀bọ̀ ẹ má jẹ́ ká ṣépè fáwọn ìran wa mọ́, enough is enough. Òyìnbó ò gbọdọ̀ bá ti ọ̀tá wa jẹ́ káwa fúnra wa náà ká tún máa bà jẹ́, enough is enough. Àló dìgbà tá a bá padà ẹ̀yin náà ẹ̀rọ dìgbà tá a bá ti wá padà báyìí ká máa fún ẹni tí ọ̀wọ̀ bá tọ́ sí ká máa fún wọn, ìyẹn ò ní ká bá wọn ṣe ẹ̀sìn wọn. But ká stop láti máa sọ wípé kò ní dáa fún Ògún, kò ní dáa fún Èṣù, kò ní dáa fún kinní kan. No, ìgbà ìmọ̀ ní tá a bá dẹ̀ ti mọ̀ má bá in short kí ló ń porúkọ ẹ̀ gan sìn gan Dr. Sunday kí ló ń porúkọ Oríyọmí Hamzat. Àwọn èèyàn ti caution ara wọn gan. Ó ń ṣe program kan lọ́jọ́ kan tó ní Satan ni o wípé kò ń ṣèṣù o because àwọn èèyàn ti jáde wọ́n ti ń ṣàlàyé lóríṣiríṣi. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà tó bá bọ́ sí wọn lẹ́nu ó máa correct ẹ̀ including bàbá Akéwùgbà Gold náà. Àwọn náà ti ṣe correction. Yes, bó yẹ kó rí nìyẹn. Ẹ mọye àdúrà lójoojúmọ́ tó jẹ́ pé tá a bá jí ní òwúrọ̀ oyè ìdílé oyè millions of èèyàn tó máa gbàdúrà fún ilẹ̀ Israel. Táwọn ọmọ máa ní tẹ ìṣùmọ́lẹ̀ àdẹ̀tẹ̀ mọ́lẹ̀ àáríbì kankan àrọ́nà lọ. Olówó kan láàrin òtòṣì méjì òtòṣì mẹ́fà ọba ọ̀rọ̀ ṣe ń pè òun lọ̀rọ̀ wá ń já sí. Ọ̀ǹtì tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe lẹ́yìn iye òní ká ṣipá ṣe ẹ̀sìn tá a bá fẹ́ ṣe. A máa ṣe prayer fún àwọn prophet kódà gan kò ń ṣe prophet nìkan àwọn òjíṣẹ́ àwọn sàábé àwọn tó jẹ́ pé bóyá lẹ́yìn ìgbà t'Ànábì lọ lẹ́yìn ìgbà t'Ànábì lọ wá táwọn afọ́fà máa sọ̀rọ̀ wọn wọ́n máa fún wọn respect wọ́n tún máa ṣàdúrà fún wọn. Àwọn ìran tiwa èpè yìí ni bí Kírísítẹ́nì ṣe ń rọ èpè bẹ́ẹ̀ náà ni Mùsùlùmí ṣe ń rọ èpè. Ẹ wá ní kó orí ilẹ̀ yẹn kó dáa, a wá ní kí orí ilẹ̀ yẹn kó ṣe rere. Náà mo kàn ya bara ní o àti ìwọ ojú ọpọ́n ètò ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí afa yìí sọ tó make sense. Sala ọlá albarka nabi wa Isa ọmọ Mariama alayhi salatu wa salam Ọlọ́run mọ́sá wọlá albarka àwọn bàbá wa alálẹ̀ àwọn Odùduwà dákun Ọlọ́run àwọn alálẹ̀ wa wọlá albarka àwọn Ọlọ́run kó wa kú olóko ẹrú. Ọlọ́run a bẹ̀ ọ́ gbogbo ète tí wọ́n bá ń dá lórí ká má bọ́ lóko ẹrú Ọlọ́run bá má jẹ́ kété náà ó ṣiṣẹ́. Ọlọ́run má jẹ́ kété náà ó ṣiṣẹ́. Ọlọ́run má jẹ́ kété ebú náà ó ṣiṣẹ́. Ọlọ́run bá ní gba Yorùbá kó olóko ẹrú ọlá albarka nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn tó bá kójọ pé à ní lè bọ́ lóko ẹrú Ọlọ́run bá ní tú àṣírí wọn bá ní gba agbára lọ́wọ́ wọn bá ní fẹ̀yìn wọn bẹ́lẹ̀ kójú ó tì wọn ọlá nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn tá a fẹ́ ká bọ́ kó olóko ẹrú Ọlọ́run jó sojú ẹ̀mí wa jó sojú àlàáfíà wa jó sojú ayọ̀ wa káwá yọ̀ kójú ó tì àwọn kèfèrí kójú ó tì àwọn mọ̀náfíkì tí ò fẹ́ ká bọ́ lóko ẹrú ọlá nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlá albarka salatu ọjọ́ tó ní dákun Ọlọ́run ọba bẹ̀ ọ́ bá a ti ń bẹ̀ ọ́ náà ní gbogbo ìgbà ní gbogbo wákàtí ní gbogbo àkókò Ọlọ́run gbogbo ìmọ̀ràn tá à ń dá lórí ilẹ̀ Yorùbá dákun Ọlọ́run má jẹ́ ó já sásán Ọlọ́run jábọ́ kó olóko ẹrú má jẹ́ ó já sásán Ọlọ́run jábọ́ kó olówó amúnisìn má jẹ́ ó já sásán ọlá gbogbo iyì tí ń bẹ lára àwọn obìnrin ọlá gbogbo iyì tí ń bẹ lára àwọn ọkùnrin Ọlọ́run má jẹ́ ó já sásán fún wa má jẹ́ ojú ó tì wá Ọlọ́run ọlá albarka nabi Muhammad sallallahu alaihi wa fi sọ rẹ sọ wa bàbá májàsọ́lá ń bọ̀ wálé láti wá sòkú ìyá wọn Ọlọ́run fi sọ rẹ̀ sọ wọn Ọlọ́run
àtàwọn tá a lọ àti gbogbo àwọn tá ń bá wọn bọ̀ wálé ọlọ́run àtàwọn tá wà lé dákun ọlọ́run fi sọ rẹ̀ sọ gbogbo wọn ọlọ́run ọlá alibarika nabi wa Muhammad sallallahu baba professor Banji Akitoye ọlọ́run mọ̀sẹ̀ wọn ló kù sí ọlọ́run mọ́fà ìsàn dá wọn dé mọ́fà ìsàn dá wọn dé mọ́fà ìsàn dá wọn dé mọ́fà ìsàn so wọn mọ́lẹ̀ mọ́jọ́ rẹ̀ wọ́n gbà kọ̀ọ̀kan jẹ́ wọn láṣeyọrí lórí ilẹ̀ Yorùbá yìí ọlọ́run jẹ́ wọn láṣeyọrí lórí ilẹ̀ Yorùbá yìí gbogbo àtà ń jà takuntakun kẹ́ka bọ́ lóko ẹrú ọlọ́run ọba jẹ́ ká láṣeyọrí ilẹ̀ Yorùbá yìí ọlọ́run gbogbo àwọn tó wá ń bẹ̀yìn bẹ́ẹ̀ bọ́ jẹ́ ọlọ́run bá ní gbẹ̀yìn mú wọn bá ní bojú mú wọn kọ́ bá ní dá wọn mọ́lẹ̀ ní ọlọ́run ọlá agbára rẹ ọlá àṣẹ rẹ ọlá kó ti wà láti tètè kọ́ sí pé ààbọ̀ kò lóko ẹrú ọlọ́run wọlá ìyà tó ti jẹ àwọn aláìṣẹ̀ wọlá ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tán ti tálẹ̀ wọlá àwọn tó já sí pé ní wọ́n ti bọ́wọ́ wọlá àwọn tó já sí pé ní Fúlàní ti ṣekú pa wọlá àwọn tó já sí pé ní ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ti fọgbọ́n tàn sóko ikú nítorí tí wọ́n jẹ ọlọ́run ọba ò mọ́sà gba ilẹ̀ Yorùbá yìí fún wa ọlọ́run mọ́sà gba ilẹ̀ Yorùbá yìí fún wa ọlọ́run tó bá kù ṣẹ́jú kan táwa rí ọ̀tá kan tàbí alábọ̀dé kan tí ó wàá dìde pélé Yorùbá ò ní ṣe é gbà tó bá kù ṣẹ́jú kan tí ó ronú rẹ̀ pé òun fẹ́ ṣe bí ọlọ́run bá ní mú kó lóde ayé ilẹ̀ Yorùbá ọlọ́run gbà fún wa ọlọ́run ilẹ̀ Yorùbá ọlọ́run gbà fún wa ọlọ́run ọlá bisimilayi alamtara kaifa lórí ọ̀tá tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó ṣe é gbà ayatul kursi lórí àwa tá a jódodo èèyàn tá a fẹ́ kí ilẹ̀ Yorùbá ṣe é gbà fi ṣèdùnnú fún alamtara kaifa òun bá ní fi bá tàwọn bá ní fi bá àwọn ọ̀tájà ní ọlọ́run ọlá bisimilayi rahman rahim alamtara kaifa fa'ala rabbuka bi ashabil fili alam yaj'al kaydahum fi tadlili wa arsala alayhim tayran ababila tarmihim bi hijaratin min sijilin faj'alahum ka'asfin ma'kul mo ti fẹ́ sọ́wọ́ rẹ̀ ọyẹ ka ayatul kursi ọlọ́run fi fàábò rẹ̀ bó àwa tá a fẹ́ gbọ́ kó lóko ẹrú fàábò rẹ̀ bó gbogbo àwọn aṣáájú wa gbogbo àwọn ọ̀gá wa tán fẹ́ kó wa kó lóko ẹrú ọlọ́run bá ní fàábò bò wọn ọlá bismillahir rahmanir rahim Allahu la ilaha illa huwal hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fi samawati wa ma fil ardi man الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم ọlọ́run wọlé àwọn tó máa ń ṣàdúrà tí máa gbà tí ò gbọdọ̀ mọ́ gbà ọlọ́run gbàdúrà wa yìí ọlọ́run èyí tá a ṣe ọlọ́run kò gbọdọ̀ mọ́ gbà ọlọ́run gbà fún wa ní ọlọ́run èyí tá a ṣe yìí kò gbọdọ̀ ráre níwájú rẹ ọlọ́run gbà fún wa ní ọlọ́run èyí tá a ṣe yìí kò gbọdọ̀ bọ́lẹ̀ lásán wájú rẹ ọlọ́run jó ṣe ń tá a fẹ́ ní ọlọ́run ala subhana rabbika rabbil izzati amma yasifuna wassalamu alal mursalina walhamdulillahi rabbil alamin sallu ala nabiyil karim Allahumma salli ala sayyidina. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àdẹ̀kú àsálátù náà a dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa àti ẹ̀mọ̀ wọn rí ná àwọn èèyàn kan ni wọ́n fi ṣọwọ́ sí mi ní agbára lọ́wọ́ Ọlọ́run àdúrà àwọn àgbà adájú bá ṣe ń fẹ́ lọ a fẹ́ èrò sí nínú irú àwọn àfàbàì tó nígbàgbọ́ nínú ẹ̀sìn wọn tún nígbàgbọ́ nínú àwọn alálẹ̀ wípé àwa náà Ọlọ́run ò mọ̀ọ́mọ̀ dá wa Ọlọ́run ò fi ìkà ṣe wá Ọlọ́run ò rí ìran wa bí ẹni tí ò ní value Ọlọ́run kò kàn lóhun ò náání wa àwọn òyìnbó náà dé tán ní ká má náání ara wa a dúpẹ́ lọ́wọ́ irú àwọn èèyàn báyìí I'm pretty sure wípé níwòyí bóyá bíi 5 years ago lè má ti yẹ̀rú àfààyè àìmọye àwọn pásítọ̀ náà tó ti ń yé báyìí náà àìmọye àwọn aláàfáà náà tó ti ń yé báyìí náà ní agbára lọ́wọ́ Ọlọ́run á yé wa jù báyìí lọ ní agbára ní ọwọ́ Ọlọ́run gbogbo àwọn àtàjẹ ń ṣerú ètò báyìí náà ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́ èèyàn 1000 lè wò kó jẹ́ pé èèyàn bíi 2 ó máa ronú pìwàdà ń bẹ̀ nǹkan yìí ó tọ́ dẹ̀ ni o ẹni yóò bá èèyàn kankan jànà bọ́ ó ń ṣe àlàyé ni jẹ́ kémi náà tún lọ gbá rìsáàchì lórí ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní sú wa kò ní rẹ̀ wá ní agbára lọ́wọ́ Ọlọ́run èwo la mú wá lọ́jọ́ títí òní ẹ wo mi ojú lóríṣiríṣi bó ṣe ń jábọ́ sílẹ̀ wọ́n dẹ̀ ní ibi tí ẹkún tó bá ti ń jábọ́ sílẹ̀ Ọlọ́run àsìkò náà ti tó
àsìkò náà tiẹ̀ ti tó náà tó jẹ́ pé ó ti wọlẹ̀ ọlọ́run ò fọwọ́ agbára rẹ̀ fi gbé ọ̀rọ̀ Yorùbá nation bá wa fi gbé dìde gbà wá nínú oko ẹrú yìí kó tó di wípé a lọ sórí agbami ètò tá à ń lọ lọ́jọ́ títí òní bóyá ẹ lè rántí arákùnrin yìí tí ẹ bá rántí ẹ bá mi fílẹ̀ nínú comment section bóyá ẹ lè rántí ẹ tó rà máa láti tó bóyá bíi 2 years nsìn àwọn tó bá jù bẹ́ẹ̀ lọ ẹ bá mi fílẹ̀ nínú comment section àtúwárẹ̀ ètò tó wá àṣẹ kékeré àṣẹ àti ìrí nǹkan kan nígbà náà lọ́hùn tárákùnrin náà tó ń sọ̀rọ̀ ẹ̀yin ìyá mi bàbá mi ṣe ti bá wa pín ètò ṣe ti bá wa ṣe ti bá wa láìkẹ́ ẹ̀yin tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ ṣe ń kí wa pa kú ètò bẹ́ẹ̀ náà làwa náà kí yín pé àkóbójú ọjọ́ ṣeré lágbára lọ́wọ́ Ọlọ́run èrè lobìnrin jẹ lábọ̀ ọjà èrè ni gbogbo wa máa jẹ àní ṣe àṣetì àní ṣe lásán ní agbára lọ́wọ́ Ọlọ́run tá a bá wà lórí òtítọ́ ni tá a bá dúró lórí òtítọ́ pé lórí òtítọ́ la wà la sọ wípé ìran wa sẹ̀ èmi náà fẹ́ jẹ́ kan nínú wọn pé àní bó ṣe lè hùn kó mọ́ sẹ̀ ìran mi láti kúrò nínú oko ẹrú yìí ní agbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa ọ̀rọ̀ wa dayọ̀ náà. Nation, we need not run away from the fact that more than ever before in the history of our nation, this is the worst instability we are facing. In fact, this is worse than the Civil War. Mr. President, the solution is very simple. Today, there are a lot of misgivings, a lot of misinterpretations of what is happening. Some people believe, some people in government are supporting this move. Some people believe, some people sponsor those who are destabilizing our nation within the country. The answer is very simple. We cannot pretend that we are capable of confronting the situation in our hands. America, as powerful as they are, when the pandemic came, got to a point that China had to claim, they came to their rescue. We shouldn't pretend that we needed foreign support now. Let nobody deceive us, Mr. President. A lot of billions of naira have been voted for security services. Nothing is coming out of it. We wouldn't wait until our nation gets bombed. Let us shout and call for foreign support. I am a APC man and I've been supporting my party. But the president should get to know that it has gotten to a point that we who are supporters, who are members of the APC, we can no longer keep quiet. The president must rise to the occasion. You will not see the truth and you are afraid to say it because you will die. We must open, Mr. President. The nation is on fire. The president must rise to the occasion. It costs us nothing to get foreign. Àṣà àti ìrí nǹkan kan gbà ẹ̀wọ̀n Nàìjíríà. Ẹ jẹ́ bá mi rántí ṣó ti tó 2 years or 3 years ìgbà wo lárákùnrin olóríire ló sọ̀rọ̀ ní House of Assembly. Àṣé wọn tí rí nǹkan kan gbà yẹn. A dẹ̀ ń lọ́gùn àwa ń lọ́gùn gbà yẹn. Nígbà nǹkan tó ń bọ̀ ó kọjá bẹ́ẹ̀. No. Foreign support. We must rise to the occasion. We must bring in people to save this country, or else we will be consumed. Every one of us will have a chapter for history. Whenever the history of this period will be written, whatever is our position, we have a chapter. We cannot keep quiet any longer. It has gotten to a point that we cannot sleep with our 2 eyes closed. We are not free. Our children are not free. The president must rise to the occasion. There's no nation that is so powerful that doesn't need support of other nations. Individual cannot say you will leave the war without any other person with you. So we must rise. The situation is our security system has collapsed. It has failed. And because it has failed, we need to look for foreign support. It costs Nigeria nothing. Forget the ego, forget the superiority of Nigeria in African nation. Today, we are facing serious problems. If our nation is to survive this period, I'm not in doubt that the security architecture we have today cannot cope with what we are facing. Every part of this country is threatened. From the north to the south, nobody is safe. Nobody can travel 50 kilometers in our nation. I feel like shedding tears for a country that we grew up, where nobody harasses you when you travel from Lagos to Maiduguri. I've done it in times past. Today, I cannot travel from here to Kaduna to Niger State where I was born. The president must know that this is a bad time for our nation.
We must look for foreign support to save this nation. This is my position, Mr. President. We must rise to it. They are killing people in the east, in the west, in the south, in the north. We should shut down the National Assembly. Let's shut down. If we cannot save this country, we stay in our homes. Our country is bleeding. People are in poverty. There's no food. People are hungry. Insecurity is threatening us. We cannot pretend. It's better we are not here than to not see that here. People are dying. Every day Nigerians are dying. We must rise to the occasion. As for me, Mr. President. Àṣà àti ẹ̀ tí ì rí nǹkan kan. Àṣà àti ì rí nǹkan kan, àti ì rí nǹkan kan, àti ì gbọ́ nǹkan kan. Nǹkan kan ò tiẹ̀ tí ì ṣẹlẹ̀ ń gbogbo ìgbà yẹn. Àní kó máa wọlé lọ náà ní kí Ọlọ́run máa gbé Yorùbá nation dìde, ẹ bá mi máa táìpẹ̀ síbẹ̀. Yorùbá nation nìkan ló lè ṣe. Now, ẹ jẹ́ kí a sáré lọ gbọ́ ọ̀rọ̀ ọmọ wa yìí. Ká gbọ́ nǹkan tí ó ń sọ. Jẹ́ ká lọ múra wá. Ó yẹ ká máa Òmìnira ilẹ̀ Yorùbá ìdẹ̀ra fún gbogbo wa. The future is now. Ẹ jẹ́ ká lọ múra wá. We need to be happy. We need freedom. We need liberation. No going back on this mission. Yoruba nation now. Self-determination is our right. This crisis must be over. Hey, injustice must be over. Hey, bad governance must be over. We are agitating for Oduduwa. Hey, this crisis must be over. Hey, injustice must be over. No, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Adé tó ń sọ. We are already burning in fire. But listen, I have a message for you all. Wọ́n ní ọ̀rọ̀ tí ọlọ́gbọ́n bá sọ inú aṣiwèrè láti ń gbọ́. For so many years now, anybody who has wisdom, knowledge, and understanding will know how consistent I have been about Asiwaju's case. Listen, fellow Nigerians, there is just one person to be held responsible for this country. The name Nigeria got to a pause when it was in I. Asiwaju brought Buhari. Buhari used the whole I. The air remaining in Nigeria is in Asiwaju's hands. Roughly about 2 years ago, I did a video. And I said there's nothing anybody can do about it. Asiwaju is going to become the president of this country. Age, scam, name, scam, this. A lot of people didn't understand. But the day will come, you all will remember this day. My Gen Z generation will call it clouds. The day has come. Asiwaju, mo fẹ́ kẹ́ gbọ́ mi kẹ́ dẹ̀ gbọ́ mi yé. Ibi tá jọ ń lọ la dé yìí o. Níjọ́ náà lọ́hùn tójú agbára ń pọ́n yín. You wanted to be the GCFR. You wanted to be called the President of the Federal Republic of Nigeria. It came from the depth of your heart. You were ambitious. But we serve a wonderful God. The Bible says, ask and it shall be given. Ibi àjùlọ tó fẹ́ fi iná jó yín ni mo fẹ́ gbé yín dé láàárọ̀ yìí. Olúwa gbọ́ àdúrà yín, Olúwa gbà fún yín. Níbi tẹ́ ẹ ti ń kánjú, ẹ ò padà béèrè kọ́kọ́rọ́. Olúwa gbà fún yín, ṣùgbọ́n ẹ ò ní k'Olúwa kó fún yín ṣe. Ẹ ò béèrè pé kí Olúwa kó fún yín ṣe. You understand what I'm saying? I understand very well. Àwọn ọmọ kékèké wọ̀nyí ni ò lè yé. Àwa ìṣara yín, àwa darapọ̀ mọ́ yín bí ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. This country is hanging on your neck. Wọ́n dẹ̀ bí bá ńlá ìjà tó lóyún ẹ̀rẹ̀ kó má fix here. You have to fix this country. You have no choice, my father. You have no choice, my father. It was a trade by barter transaction. And if anybody remembers very well in that video, when you Aṣíwájú ò ní jalè, àwọn tó máa ṣiṣẹ́ ló máa kó wá. Ibi èèyàn ti wọ ara yín nìyẹn o. Instead of you to now look for people that will walk this journey with you. They weren't there when you went down to ask for this mantle. Ẹ wá kó àwọn tẹ́tí jọ ń rìn bọ̀. Àwọn trusted ally. Ẹ wá kó wọn tira.
ẹ ti gbàgbé pé májẹ̀mú ń bẹ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Nigerians are holding you down. I am telling them, ntí mo mọ̀ dájú ni, if you do not fix this country, Aṣíwájú, we are no longer in the Nigeria of our desire and our hope. You didn't inherit a bad government. You played chess. We know the game very well. You played the chess to get here. Don't blame anybody. You brought Buhari. So don't come and seek pity. Ọ̀rọ̀ òye àwọn ọmọ wa ni. Ẹni ẹ lọ fọkàn balẹ̀. Ẹ máa wọlé, kò sí tó lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa náà sọ bẹ́ẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀ lówe lẹ́yìn o. Ẹ má rò pé nítorí pé kò yé wọn. Because people don't understand what that proverb is. Because you know that they never understood what you meant by that word. Aṣíwájú, ẹ lọ fọkàn balẹ̀. Mo máa wọlé, Aṣíwájú. A ti fọkàn balẹ̀, ẹ ti wọlé, Olúwa gbà fún yín, èmi ni mo kọ́kọ́ sọ. Torí pé mo wádìí yín bẹ́ẹ̀ ṣe wádìí mi ni. Orí ọ̀fẹ́ yẹn ń bẹ lọ́wọ́ mi, májẹ̀mú yẹn sì ń bẹ, mo kẹ̀ sinmi lé, mo jókòó lé. Tí ò sí nǹkankan tí kankan nu yín lè ṣe. This generation is carried away. We are focused. Our children have become professors of crime. The medical system is not working. Insecurity has taken the mantle as the chief of operation. Dollar and pounds cannot speak anymore. People can't trade anymore. People can't run for medical support anymore. Even the people you call the APC members and all of them, they are languishing and mourning and crying daily. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Bogu, fix this country. If you do not do it, as a matter of fact, there is nothing if you do not do it. You must do it. This is not a threat. This is a responsibility hanging on your neck. Remi is aware. Emo Besherin. Emo Esetegbe. Emo Eretesa. Wọ́n bí babánlá fada yín dá. Kẹjá kí Nigeria wọlé. You can't afford to allow this country to sink. I dare you. Nigeria máa wọlé ni, ó máa wọlé ni. Ó máa wọlé ni. Ó máa wọlé ni. Ó máa wọlé ni. Wọ́n náà mọ̀. You How know. do you sleep and wake up? You know more than anybody. How do you? You know pretty much. You very, very intelligent lady. You know. Ó mọ̀ wípé Nàìjíríà máa wọlé. Ó mọ̀ epo dẹ̀ ti wọlé. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ Adétóun. Màá fẹ́ jẹ́ kó má dàbí pé Jẹ̀bú sí Jẹ̀bú. Ká má ní Jẹ̀bú méjì ń ta kinní kan síra wọn. Báwo lójú wo lẹ́yìn fi wò ó lé? Báwo ojú wo lẹ fi wò? Báwo ojú wo lẹ fi wò? Láì má gbára wa ní àkókò, ẹ jẹ́ kí a sáré wò. Ngbọ́ kò dẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ńgbà tí bọ̀bọ̀ yìí náà ṣe tiẹ̀. My fellow Nigerians, hungry the kilo. 6 months, don't be like 6 years. We don't see fuel, though. We don't see food. Bag of rice, how much now? Bag of rice, how much? Bag of cement, now how much? Bag of garri, now how much? Nigerians are suffering and nobody is saying anything. Nobody is saying anything. Tí bọ̀bọ̀ yìí ti sọ eléyìí sáti máa lọ bóyá bíi 3 months ago nsìn, bóyá bíi 3 months ago. Ó dẹ̀ ti wá times 50 lẹ́yìn ìgbà tó sọ gan. Tó dẹ́bi èèyàn kan sọ nǹkan kan, àwọn èèyàn ti sọ̀rọ̀ dákú lẹ́yìn ìgbà yẹn. Òkú kan faint. Ọ̀sán waiting. APC government allow the poor to breathe. We are Nigerians. We have equal rights. We have equal rights. Treat us well. We know that good road.
them. Then go say they don't do roads. Meanwhile, they fly helicopter to go their village. Then go come out, say they don't give us school. And their children, they school for abroad. Then go say they don't give us hospital. If they're sick, they go abroad. Nigerians are suffering. We are suffering. This is a message to the president. Hunger, they kill Nigerians. Sapa, they kill us. And nobody said anything. I will talk because you not talk, you go die. You talk, you talk, you die. Why not talk? Well done. Well done. Well done. Ó ti wọlé nà bọ̀ ẹ jẹ́ ẹyẹyẹ wọn ẹjọ́ tí wọ́n wípé wọn ò rí nǹkan kan ṣe àmọ́ wípé ó ti wọlé náà. Omi ojú mi. Federal constituency comprising Ikole and Oye local governments. Mr. Speaker, it's my pleasure to present this motion of urgent national importance on the criminality currently ravaging Ekiti State. The House notes that there has been an increase in criminal activities in Ekiti North 1 federal constituency in recent times, resulting in the loss of lives and property. The House also notes that the constituency is exposed to peculiar security challenges due to the nature of our forests and topography, and more painfully because Ekiti federal roads are some of the most dilapidated in the entire country. Further notes that on Monday, January 29, 2024, these criminals carried out a dastardly attack in the Okeako area. In Ikole local government area, resulting in the death of 2 traditional rulers. The Onimojo of Imojo Ekiti, Oba Dr. Olatunji Samuel Olushola, and the Eleso of Esu Ekiti, Oba David Babatunde Ogushaki, and leaving a host of others with life-threatening injuries. Shocked that this is not an isolated event, as in the past few days alone, a commercial driver was killed between Ayedo and Ayebode by armed bandits. And just yesterday, a school bus load of students were abducted in Emure, Ekiti, and their whereabouts is still unknown till now. Aware that the late Onimojo was an intellectual and highly intelligent historian, an orator who always spoke truth to power. Also aware that the late Elesu was a peace-loving king who was very hands-on in the development of Esu-Ayedu communities. Further aware that because of the topography of the area and the bad roads, there's been an incursion of murderous elements who parade themselves as headsmen, leading to heightened insecurity. The House recognizes that the entire people of Imojo, in Oye local government, and Esu in Ikole local government, and the entire state have been thrown into mourning on account of the loss of our highly revered traditional rulers who were forces for community development, peace and stability in the constituency and the entire state. Cognizant that the Nigerian army has a military outpost on that road, which has been non-functional as the only patrol on Tuesdays, leaving the communities exposed for the rest of the days. And the House resolves to observe a minute's silence in honor of the memory of the dearly departed monarchs. The House further urges the Chief of Army Staff to redeploy military personnel to the outpost along the Okeako area to enhance security and forestall a repeat of such acts. The House also directs the Inspector General of Police, the Commandant General of the Nigerian Security and Civil Defense Corps,
and other security agencies to deploy more men to Ekiti North 1 and ensure that those who carried out those acts are fished out and brought to justice. The House also urges the security agencies to put all measures in place. Now, mo kí gbogbo wa wípé a kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Ìyẹn lè máa fi rí wípé ẹ wo ẹni tó sunkún lọ́jọ́ kìíní àná. Ọdún mélòó lẹ type síbẹ̀, ṣé 2 years ni tàbí 3 years? Because nígbà ayé bàbá búbù ni. Kẹ wá tún wo omi ojú lójú, kẹ wá wo ìgbà wo gangan lẹkún fẹ́ dákẹ́ nínú House of Assembly. And nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ìgbà tí àwọn èèyàn kan ṣoṣo bá ń sunkún, tí èèyàn 99 tí wọn ò kí ẹ̀, tó ń rí gẹ́gẹ́ bíi wípé nǹkan tó ń ṣẹlẹ̀ gan bóyá ó normal, ìgbà tí ò kan ẹbí wọn. Ẹ gbọ́ gbogbo àlàyé tán ṣe ẹ̀kan ṣo. Tẹ́ bá dẹ̀ fẹ́ lọ campaign, wọ́n máa ń campaign débẹ̀. Kò lè work ni, àdúrà ti wà ní. Torí pé ìyà yìí ti pọ̀ jù. Ìyà yìí ti pọ̀ jù, kò lè work ni. Now, ẹ jẹ́ ká sáré lọ. Nígbà tí ẹ ti rí wọ́n ti ń ṣe fence, wọ́n ní kán ṣe fence around, kán fún Ṣèyí Tinubu ní kọ́kọ́rọ́ ilẹ̀ tí mo ní consent tí gọ́vnà tán fún mi l'assessment láti sanwó láti 6 years ago ẹ sọ pé Tinubu ló ní ilẹ̀. Ọmọọba ló fọba nígbà tí jẹ mo bẹ̀rẹ̀ àbí? sí ń ṣe Ẹ bá lọ filling nìkan. ilẹ̀ ẹ wo iye billions mo ti ná sí ẹ wá ní pé Tinubu ló ní ilẹ̀ wípé kí chief of staff kó jẹ́jẹ́ lóye kán wá ṣe fence ẹ̀ round gbogbo Nàìjíríà ẹ rí o wọ́n fẹ́ dá wàhálà alẹ̀ ṣé ti rí wọ́n fẹ́ dá orí ilẹ̀ mi ẹ fẹ́ gbalẹ̀ mi ẹni. Ṣé rí? Because ìlú òyìnbó kan tó ta ilẹ̀ fún ẹ, wọ́n máa in short tó bá tún wá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ gan, inú ẹ máa dùn because wọ́n máa times nǹkan tó ra ní. But ní Nàìjíríà ńkọ́? Ní Nàìjíríà ńkọ́? Ẹ ṣáà gbọ́ àlàyé tẹ́ni yìí sọ. Ilẹ̀ tó ti ná millions sí, ilẹ̀ tó ní pépà ẹ̀ lọ́wọ́, ìgbà tó sanwó tó ti gba proof of everything, ìgbà yẹn lẹ mọ̀ wípé ilẹ̀ Tinubu ni. Àníkẹ́ ẹ̀ ní ìjọba, kò sí ìjọba ní Nàìjíríà. Ẹja ń gbẹ́ja mi ni èèyàn ń gbé èèyàn mi ni. Àyàfi gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ná mílíọ̀nù, wọ́n ń pè yín lé Yorùbá nation. Ẹja jọ fi ọwọ́ sowọ́ pọ̀. Ẹni pé Tinubu ló ní ilẹ̀ pé kí chief of staff sọ fún jẹ́jẹ́ lóye kó lọ fence around ẹ ti rí lọ́lọ́gọ́lọ̀ nígbà tó máa di fence around kan fún Ṣèyí Tinubu ní key ẹ wo ẹ̀yin Nàìjíríà bí èèyàn ṣe ń commit suicide lélẹ́yìí o. Ok, ṣẹ gbọ́ ó pọ̀ bẹ́ẹ̀ tán ṣe bí àwọn eléyìí ṣe gbọ́n tiẹ̀ ìdènà millions wọ́n lè fọ́ ọ́n lè kan náà. Ẹ wo gbogbo ní Ogun State bóyá bíi 5-6 years ago tí wọ́n lọ wó gbogbo lé àwọn èèyàn. Àwọn tó jẹ́ pé wọ́n ti wò wípé àìfọkànbalẹ̀ ti dé, káwọn kò dé ra máa gbowó tenant káwọn fi máa jẹun, nǹkan táwọn bá ń tà ń bẹ̀ káwọn fi máa jẹun. Wọ́n wó ilé wọn, ẹlòmíì wọ́n wó ilé ẹ̀ mẹ́ta, ó lọ jẹ́ lọ́hùn pé straight ni. Ẹlòmíì wà wọ́n wó ilé ẹ̀, ó ń kó pépà káàkiri, àwọn pípọ̀ yìí ò dá lóhùn. Ẹ wá sọ wípé ìlú nìyẹn. Ó máa wọlẹ̀ ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe ń wọlẹ̀ bá Ọlọ́run á gbé Yorùbá nation. Yorùbá nation Ọlọ́run máa gbé wa dìde ni. Ó tiẹ̀ ti gbé wa dìde náà. Náà, mi ò ní fẹ́ jẹ́ kó pọ̀, mo fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bọ̀ mi ò ní gbà wá lákòókò. Máa kó ọ̀bẹ. Irú nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, èpè àti eégún tó wá, ó máa wá láti ọ̀dọ̀ àwọn parties tí wọn kì í ṣe party tí bàbá wa ti jáde wá. Ó dẹ̀ tún máa wá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ní ìkùnsínú kan àbí méjì. Gbogbo yín pátá lè right o, kò sẹ́ni tó jẹ̀bi mi. Kò sẹ́ni tó jẹ̀bi mi o, gbogbo yín lè right. Tó bá jẹ́ pé ńgbà tí bàbá wa wọlé tán, eku wa ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bú mi pátá, ẹ máa wà reduced ni nínú èébú mi. Ẹ tún máa nífẹ̀ẹ́ mi sí. Ṣùgbọ́n ńgbà tí expectation yín tí ẹ ò rí bẹ́ẹ̀. Ebi lè kúkú lu gbogbo ẹni sọ́tún, epo òkè bí epo ẹyẹ kú bí ẹyẹ. Mo tún rí àláàtì.
ọmọ èèyàn fọ bí láti èèyàn. ẹ̀gbọ́ pé àláàtì méjì náà ni mò ń rí. Aláàtì iṣẹ́ àtàláàtì èpè. Láti ọ̀dọ̀ ọrú yín mo dẹ̀ rán láti èpè lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Pípé ibi tẹ̀sí wá dèrè. That's nice. Ẹ ò jẹ̀bi o. Aráàlú ń sunkún, aráàlú ń ké. Òun ló fa gbogbo eléyìí. Tínú fi ń bí everybody. Àtàwọn ọmọ Nàìjíríà tó wà nílùú òyìnbó, they are not happy with the situation, with the present situation. Bẹ́ẹ̀ni. Mo wá fẹ́ bá bàbá wa Tinubu sọ̀rọ̀. Dádì, èmi ò jẹ̀bi ipa tèmi kó nígbà tẹ́ fẹ́ wọlé president o. Èmi ò bínú sí, mi ò dẹ̀ regret ipa tí mo kó. Okay. Ó di pé ẹ̀yin náà ti ṣe nǹkan fún mi ní nǹkan tó la ẹ̀mí lọ. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín ní àsìkò yìí. Inú aráàlú ò dùn, wọ́n ń sunkún, expectations wọn ò rí látọ̀dọ̀ yín. Ti ẹ̀rí kan Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀ ń try gan-an. Ó tún wọ̀ sí sí. Ẹ̀ ń gbìyànjú gan-an. Ṣùgbọ́n ẹ̀dìyẹ nìyí. Ó ti bàjẹ́ kí bàbá tó ẹ̀dìyẹ nìyí. Ìtumọ̀ tẹ́bi jẹ́ ẹ̀dìyẹ ni pé bí ògùn yóò dádì. Ẹ̀dìyẹ ń làágùn, ìyẹ́ ara ẹ̀ ni ò jẹ́. Tó bá yẹ ìmọ̀ abú wọn dáadáa. Ẹlẹ́dẹ̀ fà á. Tí àgùn tẹ́dìyẹ ńlá yẹn tí wọn ò fi rí níta. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹdí yín tí ẹjọ́ ń ṣiṣẹ́, wọn ò jẹ́ kí iṣẹ́ yín yọ. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí wọn ò fi jẹ́ kí iṣẹ́ yín yọ. Táwa ní tíátà bá fẹ́ ṣeré. Ẹ wò ẹ jẹ́ kí n forward ibi story. Gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tó kúrò ní ipò tí wọ́n yọ, gbogbo ẹ̀ pátá ló mú ọgbọ́n jáde. Ẹ bá look into àwọn ọ̀rọ̀ tí màá yẹn sọ, kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Máa wò nìyẹn. Okay, Sanusi. Ó lè fẹ́ kẹ́ tó rántí Sanusi Soludo. Okay, Sanusi Labido. Ex-Central Bank Governor Sanusi Soludo. Gbogbo ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tó kúrò ní ipò tí wọ́n yọ, gbogbo ẹ̀ pátá ló mú ọgbọ́n jáde. Ẹ bá look into àwọn ọ̀rọ̀ tí màá yẹn sọ, kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Wọ́n lè look into kìíní kan ó ti wọlé. Ètò ẹ̀kọ́ ló kàn, àdúrà ló kàn. Nítorí pé millions ni ẹ̀yin tẹ́ dìbò fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ ò yàtọ̀ sí mi tí mo lọ sí ìdílé lókun. Ìyàtọ̀ bẹ̀ ni pé wọ́n ò sí ìdílé. Ó tó kúrò nílé ẹ̀. Revolution ló ní kémi lọ ṣe ohun tẹ́mi ṣe. Ìwọ gbọ́ tèmi yẹn ti. But wọ́n náà kúrò nílé ẹ̀. Ọmú káàdì ẹ̀ dání. Káàdì ìdìbò ó yẹ lọ sí polling booth. Ó ṣe kí ni o lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu. Àjọ ń gbèpè yẹn ni tí Bọ́lá Ahmed Tinubu ò bá ṣe dáadáa. So èmi nìkan kọ́ ni mò ń gbà. Ó lè jẹ́ mi ni wọ́n dojú kọ o. Gbogbo ìtẹ̀ ló kó. Wọ́n ní ẹjọ́ bá máa pín ni. Àtàwọn tó lọ campaign náà tó ń gbà wọn kan ṣépè. Mo wá san ẹ̀san nǹkan táwọn náà ṣe fún mi wọn. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní kí n dìde kí n lọ ṣe. Èmi nìkan kọ́ ni mo gbàdúrà fún Bọ́lá Ahmed Tinubu. Àwọn ìyá arúgbó kan náà gbàdúrà. Bẹ́ẹ̀ni. Atẹ́gùn èpè yẹn náà ń lọ sọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ni nílọrin bẹ́ẹ̀ni wọ́n pọ̀ káàkiri bẹ́ẹ̀ni. Gbogbo ẹ̀ tó dìbò fún pátá lè pè yẹn náà ń lọ sọ́dọ̀ wọn tí Bọ́lá Ahmed tó bá ṣàṣeyọrí. So èmi àti ẹ̀ lájọ nírò láti ṣe. Lájọ nírò láti. Ó yá sáré ń distribute èpè yẹn kó má jẹ́ tiẹ̀ nìkan wípé ó nìkan kọ́ lòun máa forí gbà o. Àtẹ̀yìntẹ̀ campaign àti wọ́n tó kúrò nílé ẹ̀ tó lọ dìbò gbogbo wọn ó yá ń pín tó oníkálukú fún àwa dúpẹ́ wípé àṣe nǹkan ìpè o adúpẹ́. Kí Bọ́lá Ahmed Tinubu kó ṣàṣeyọrí bàbá aráàlú sunkún ẹ gbìyànjú ẹ lọ gbìyànjú kẹ́ ẹ mójútó iṣẹ́ yìí dáadáa ẹ má ṣàsùnpara ọmọ yóò lè ọmọ bíbí inú yín kò lè ní kí orúkọ yín bàjẹ́ ẹ jẹ́ kó ọmọ bíbí inú yín náà pẹ̀lú àwọn tó máa jẹ́ monitoring team gbogbo iṣẹ́ yín kan máa monitor ẹ̀yin tó fa ìṣubú. Àwọn náà ẹ̀ṣẹ̀ fẹ́ fún wọn níbọn máa ètò ló ń sìn ọmọ bíbí inú wọn tó jẹ́ pọ̀ tiẹ̀ tí dórí oyè táwọn tí ń lọ ń ṣe birthday tán ti ń gbé private jet káàkiri ọ̀hún lè rí ṣe ọ̀hún lè rí ṣe ẹ jẹ́ ká lọ síbi ibi tó ti bẹ̀bẹ̀ yẹn gangan ibẹ̀ yẹn gangan ló ṣe mí là nínú ọ̀rọ̀ tó ń sọ ẹ jẹ́ kí n forward ẹ̀ síwájú mo mọ̀ ẹ́ pọ̀pọ̀lọpọ̀ wa máa ti rí fídíò ìbọn mi kan fẹ́ fi gbà wá lákòókò ni torí ẹ̀ ni mi ò ṣe jẹ́ kó síwájú. So kérúbù mo máa lajú báyìí mo bára mi nu kérúbù ni mo tún ṣe English ẹ mo pé English ẹ ní mystery of
náà ti gba èmi kọ́ ni mo direct ẹ mo gbọ́dọ̀ ní message ṣùgbọ́n nígbà tí mo wá bára mi ní position ọ̀rọ̀ Yínká yìí mo mọ̀ wípé àwọn nǹkan kan wà lẹ́yìn ọ̀fà tó tún ju òjé lọ. Nígbà tí a máa ṣe program Yínká èmi kọ́ ni mo direct ẹ ọmọ tó direct ẹ Dáre Sàká ló ń pè kò ní ìgbé mo mention orúkọ ẹ but má mention orúkọ ẹ because àwọn bloggers kan tí ó jẹ́ wípé nǹkan bá ti pò fún àwọn followers wọn náà ń gbà àwọn náà ti gba èmi kọ́ ni mo direct ẹ Dáre Sàká lẹ́ni tó direct ẹ rules iṣẹ́ eré dẹ̀ rèé ni pé director gbogbo mistake inú eré láyé pátá ọrùn director ló wà director ló máa sọ pé ṣe báyìí gbogbo tí mo ṣe yẹn pátá tí director ní kì í ṣe ni mo ṣe director náà lè máa rò ní rò pé ẹnìdí ẹ ò ní dá báyìí ṣùgbọ́n mo ti ní àwọn aṣíwájú tí mi ò rẹ́dí láti mention orúkọ wọn wọ́n ti ṣeré ẹ̀sìn tí wàhálà ti bẹ́ lórí ẹ̀ ní country yìí eré tèmi dẹ̀ ṣe last eré ẹ̀sìn náà ni mo ṣe Yorùbá ẹ̀ mo tún ṣe English ẹ̀ mo pè English ẹ̀ ní mystery of unity mo pè Yorùbá ẹ̀ ní àdìtú ìṣọ̀kan mo fi mú unity wà láàrin gbogbo ẹ̀sìn ni pé Ọlọ́run ọba aláàánú jùlọ gbogbo ẹ̀sìn ló gbà a need láti discriminate a dẹ̀ need láti sọ pé ẹ̀sìn kan ò dá ká condemn èmi tí mo ṣe yẹn ní 2008 eré tí mo ṣe last nìyẹn ò tó jẹ́ tèmi o màá wá bọ́ síta màá ní mo fẹ́ bẹ̀sìn jẹ orí mi dàrú mùsùlùmí ni mí lóòótọ́ ni mo ṣe ń jẹ́ Lukman ṣùgbọ́n inú Kérúbù náà bí mi sí bàbá tó bí mi Salaudeen Olóyèdé Sókúnbi nínú ẹbí olówó Kẹmọ bàbá mi àbúrò wọn ìyá àjòkò Kérúbù náà fẹ́ so Kérúbù mo máa lajú báyìí mo bára mi nù Kérúbù ni èmi ni mò ń lu sámbà onígun mẹ́rin yẹn nínú chọ́ọ̀chì ìyá àjòkò sẹ́mi yẹn ni màá sọ pé mo orí mi dàrú mo fẹ́ máa ti bákan ìgbà tán ló yá ká bẹ̀rẹ̀ wọn kó súùtù kan tó dàbí aáyán sí mi lọ́rùn èmi náà wọ̀ costume mi mo dẹ̀ gbé ìwé mímọ́ mo gbé sẹ́gbẹ̀ẹ́ gbogbo ohun tí mò ń ṣe yẹn instruction kan fún mi ni mo dẹ̀ ń ṣe as a professional actor láì mọ̀ wípé mò ń ṣera mi ni gbàtẹ́mi náà wá wò ó mo rí pé mo ti ṣera mi mo ti ṣe. ṣe rí pọ́nmọ́ ibi tó ti gbàṣẹ gan ó pọ̀ ó kọ́kọ́ ṣe lọ́jọ́ kìíní àná ó lọ sórí òkun ó lọ fẹ́ pé ó gba àwọn tí ò bá ṣe kinní kan ó ìwọ náà ló ti lọ sọ́dọ̀ Yínká TNT tó tún lọ ṣe gbogbo àgbáyé tó ṣe ọkùnrin tó ṣe obìnrin tó ṣe but lórí ìgbẹ̀yìn yẹn tó bá jẹ́ mi inú mi yọ because èèyàn máa ń ṣe nǹkan tó jẹ́ pé nígbà ìmọ̀ pẹ̀lú nǹkan tó dẹ̀ bọ́ ta láti wá sọ yìí mo rò wípé ó yẹ kí ká fọwọ́ wọ́n. iṣẹ́ ìyá aláṣọ funfun nìkan ni mo ṣẹ̀ sí mo ṣẹ̀ sí àwọn mùsùlùmí which means Islam mo ṣẹ̀ sí Christianity which means àwọn Christians mo ṣẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọn ò nífẹ̀ẹ́ sí nǹkan tí mo ṣe torí Ọlọ́run ẹ dáríjì mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run láìsí yín kò sí mi mi ò já mọ́ nǹkan kan rárá ẹlẹ́mi tẹ̀lé máa wò mí kí ló ń ṣe akọ ẹ̀ tí ẹ ti pọ̀ jù ẹ̀ lúùkù mi lẹ̀ ń wò àwọn tó bá súnmọ́ mi àìmọye tó súnmọ́ ló máa ń sọ pé astagafula Ṣóbọ́lá Àṣírí mi ò jẹ́ nǹkan kan mi ò jẹ́ nǹkan kan before you ẹ má bínú ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi mi ò ní dánwó ẹ̀ wò láṣàmọ̀ tí màá fi kú mi ò ní àtàláṣọ funfun àti Kérúbù o àtàwọn àáfà o àti àwọn ẹlẹ́sìn àbáláyé kò sẹ́ni nídánwò mi ò ní dánwò láyé tí màá fi kú ẹ dáríjì mi ìbànújẹ́ ò ní wọlé yín gbogbo ẹ̀yin Màmá Ṣóróyè Fẹ́mi Èjìdé pásítọ̀ Fẹ́mi Èjìdé wòlíì Fẹ́mi Èjìdé gbogbo yín pátá gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ṣéwù ẹ dáríjì mi ọmọ yín ni mo jẹ́ mi ní dánwò ẹ̀wò mọ́ ẹ̀wò ìjọba lẹ́mi rí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ẹ dáríjì mi I am so sorry I will never do such in my life tani ní jẹ́ nǹkan kan Kérúbù ti ràn mí lọ́wọ́ rí wọ́n ṣe rà padà fún mi àìmọye ṣéwù àwọn àfà
wọ́n wà pẹ̀lú mi tó ń ṣe prayer fún mi bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe náà ń ṣe fún mi màá wá sọ bórí mi yí ẹ̀sìn yẹn ni mo fẹ́ máa wá bàjẹ́ ẹjọ́ ẹ má bínú mo kópa ni bí mo lè ṣe kópa mọ̀ pé mistake ni mi ní dánwò mọ́ láyé mi I'm so sorry I am so sorry ẹ má bínú I am so sorry I am so sorry ọlọ́run ọba aláàánú jùlọ kò ní jẹ́ à ń ṣe ọlọ́run ó ń dárí ṣe ni kọ́lọ́run kó ṣàforíjì fún gbogbo wa pátápátá kó ṣàforíjì fún wa. mi jẹ́ nǹkan kan kérúbù ti ràn mí lọ́wọ́ rí wọ́n ṣe rà padà. orí ìkúnlẹ̀ ló wà orí ìkúnlẹ̀ ni bàbá náà wà orí ìkúnlẹ̀ ni bàbá náà wà ọlọ́run á ṣàforíjì fún gbogbo wa. Mo rò pé pẹ̀lú èyí tí bàbá yìí tán sọ yìí ń sìn àtèyí tán ṣe nígbà campaign àti gbogbo àtèyí tó tún lọ ṣe bọ́lọ́run ṣe sọ pé gbogbo ẹ̀ náà máa ṣe rí nìyẹn but ẹ jẹ́ ká foríjì wọ́n ẹni tí ó bá ń bínú sí wọn kọ́lọ́run kó tún gbogbo wa ṣe gbogbo wa lẹ́rú ẹlẹ́ṣẹ̀ kọ́lọ́run kó tọ́ wa sọ́nà kó kọ́ wa mọ̀ ṣe. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi pakú bójú ọjọ́ ṣe rí àdẹ̀kú ètò náà bó ṣe ń lọ lọ́tún lósì lágbára lọ́wọ́ ọlọ́run àní jẹ̀bi bò ń bẹ̀ àní kábàámọ̀ kí n dé tí a pè lẹ́ni tó fẹ́ gbà ràn wá kúrò nínú oko ẹrú. Ẹ̀yin tẹ́ gbójú jáde àwa tá gbójú jáde àtẹ̀yin tẹ́ gbójú jáde tẹ́ ń bá wa lọ lórí ìkànnì kan sí kan lórí wípé báwo ló ṣe máa dá pẹ̀lú àdúrà àìsùn àìwo lágbára lọ́wọ́ ọlọ́run wàhálà wa ní jásá sọgbẹ yín tẹ̀dẹ̀ ń bá wa dá sọ̀rọ̀ ṣáríìtì wa náà tàbí ẹ̀yin tẹ́ ní lọ́kàn kò sí nǹkan kan tó kéré lágbára lọ́wọ́ ọlọ́run ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò àrọ́mọdọ́mọ èmi àti yín kò ní gbégbá bára ẹbí báyìí la máa mú ètò wa sí dúró sí lọ́jọ́ títí òní. Ẹ̀yin tí ẹ bá ti ṣe ẹ má gbàgbé láti ṣe ẹ̀yin tí ẹ bá ti like ẹ bá wa like ẹ bá fi kọ́mẹ̀ntì náà sílẹ̀ báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín náà ojú wo lẹ fi wò ó ṣe ojú tó ní kálukú fi máa ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ṣalábàápàdé ètò wa ibi báyìí la ti máa ń gbé oríṣiríṣi ètò yẹ̀wò báwo ni ìlọsíwájú ṣe fẹ́ dé bá wa ọmọ kóòtù òjíire àwa ọmọ Yorùbá báwo la fẹ́ bọ́ nínú oko ẹrú òun ni a máa ń ṣe ní orí ìkànnì wa. Tẹ́ ẹ bá ti subscribe ẹ bá wa subscribe so that anytime tó bá ń ṣe program ẹ lè máa rí notification ní agbára lọ́wọ́ ọlọ́run. Àrọ́mọdọ́mọ wa sẹ́ ọ̀hún ní gbégbá bára ẹni tá a ṣoore fún ọ̀hún ní fèsì ìkàsán fún wa ní agbára ní ọwọ́ ọlọ́run. Èmi ọmọ yín olólùfẹ́ yín náà ní Dr. Zabby Talk Show ààyè ọpẹ́ yọṣẹ́ ọlọ́dọ̀ títí yín náà lágbára lọ́wọ́ ọlọ́run ààyè ọpẹ́ a máa yọ fún wa lórí ọmọ lórí ìdáwọ́lé wa ààyè ọpẹ́ a máa yọ ní. God bless you, one love. ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì rẹ̀ tọ́jú rẹ̀. Zabby Life Saver Foundation àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ aníparẹ́ láyé àwọn èèyàn tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kórí ó jábọ́ lórí ìkànnì Zabby Life Saver Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn ẹ̀yà èdè àti àwọ̀ṣe rárá. sẹ́ẹ̀rì bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabby Life Saver Foundation táwọn fúnni níṣẹ́ gbalẹ̀ fúnni lóúnjẹ tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn àánú àṣewá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká. gẹ́gẹ́ bí èrò wa ní Zabby Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́tò ti lọ síwájú sí i ló já mọ́ lógun fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tàn síwájú sí i. ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State. tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabby Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 FCMB. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pè +234-708-434-5696. bákan náà ni ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabby gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabby Life Saver Foundation àánú ló jẹ wá lógún.